ti re odi ala ni fe re e mo ni fe re abi ke wo kan so be ni oro eyin okun to ba oro yin ni ba mi leru tun to ye ka fi fe ra wa gan nu emi na beru awon okun yin emi ati a si ti jo beru okun inu oro wa ti papo leyin ka mo delubo so mi gun ara wa ka mo ro ra wa ah wo e so kun ni iwo lo so mi dokun ah ki lo de to ti e mo gugu ti mo so yi o ba ti mo ti dokun inu o mo pe ti won ba ti ke ti dokun ni bi eleun o bo lo aforia fun ma be lo dakoje eleye ile re wo ni o ba lo niwon ta ni o tele alodo lana to lo le lo ile lodo sigidi ni mi nta ti se pe mo fe se ri ete sigidi ni hun ha abajo te ewe ah ode ni ewe awo ode aiwe se wa la o mo je damu re o se oko wa de ti fe mo ni ngba bi ke ta loko re iwo o le mi emi lo wi emi lo so emi lo wi emi lo so emi lo so oko mi je wi e so mo to je mi je sa kilo ko re iwo baba dia ogenebo ogenebo ogenebo.